Madam, we come up for now. We did too much when my drop. Can somebody beat his wife in UK? No. Why? Why? Because he Yes. doesn't support domestic violence. No. Against women. Because beats la bambe. Can somebody practice that in UK? Oh no, anymore. So that is what I'm saying. Okay, Yes, answer a question before I say something. Drop me. You can. MS, drop me. In UK, you can beat someone in UK. is domestic violence, but in Nigeria, yes, that is what I said. But in Nigeria, it wasn't. Fine, I don't know. That is the law of UK. It's different from the law of Nigeria. I'm disappointed. In what? In what? So beating of women in America, UK, Australia, Canada is domestic violence. It's a cultural thing in Nigeria. It's a cultural thing in Nigeria. In your Fulani tribe. Which it's not in Yoruba Fulani culture. tribe? It's not Yoruba culture. Yoruba ló ná obìnrin jù tó máa ń ṣàwọn Yorùbá. Yorùbá ló ná obìnrin jù. Yorùbá ló ná ìyàwó wọn jù. Yorùbá ẹ̀sìn Islam tẹ́ gbé wá ló gbé yẹn wá. No, ìṣẹ̀ṣe gan àwọn gan ló máa treat ìyàwó wọn jù. What are you saying? We know. Let's just keep F1 proof. Bàyá wa ṣe sùúrù. Ṣé ìbéèrè tí màá bí ìyá wa ṣé Muhammadu ṣó ná ìyàwó ẹ̀rí àbí ò ná ìyàwó ẹ̀rí? Kò ná ìyàwó ẹ̀rí. Because òun gan ti sọ nínú àdìsí tí mo sọ yìí. Òun gan ti sọ nínú àdìsí tí mo sọ yìí pé it is unwise. Big Joe, ẹ bá wa gbá àdìsí tí Muhammadu tó ti ná Aisha lápá. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní verse àdìsí náà. Ṣé ẹ mọ̀ pé Muhammadu àwọn òkọ́ṣe ni? Ẹ fún wa níbi tí Muhammadu ti ná Aisha lápá. Bẹ́ẹ̀ni, òun làwòkọ́ṣe rere, òun the best human being you can ever emulate on earth. He's the best of all mentors. Ọlọ́run jẹ́ rí, ẹ jẹ́ kí wọ́n gbé jáde, Ọlọ́run jẹ́ rí. Àgbákò tó tó láyé yóò sì. Ẹ jẹ́ kó gbà nísìn. Ẹ̀kọ́ ra bá wa gbé wá níbi. Ẹ jọ̀ọ́ àdìs tẹ́ bá máa gbé jáde fún mi verse kémi náà lọ kí lọ search ẹ̀. Ẹ̀kan láti mú verse sílẹ̀ a máa mú lẹ̀. Òun náà lẹ bá mi ẹfẹ́ mi náà verse náà ẹjọ́ kémi náà lọ kí n search kémi náà. So Mufrad ẹ bá gbọ́ o. Àdìs 3964. 3964 okay. So ṣé Big Joe ẹ ti lọ gbé wá? Báwo ni Muhammadu ṣe na Aisha? So òun la máa fi ṣe ìdájọ́ gbogbo nǹkan tá à ń sọ láti. Ẹjọ́ lẹ́yìn ẹ bá ti parí ẹ̀ kí aláwa tí wàá tẹ̀sí ẹ̀kẹ́ tó gbá ẹlòmíì wọlé tàbí kẹ́ ẹ jẹ́ kí ìyá ìgan tó ń sọ̀rọ̀ ìgan mọ̀ pé ṣí gidi làlá bóyá ìyá yóò sì mọ̀. Okay, tọ́pìkì tèmi tẹ̀ lálẹ́ nìyà àwọn àáfàá yẹn wọ́n ń sá wọ́n ti àṣírí ti tú. So ìyá wa ṣé ayé ṣì wà ń bẹ̀? Suna Nasa 3964. So Big Joe ẹ má wulẹ̀ wọrí mà torí pé àdìtì yẹn long kákan ọ̀ra mu. So this le fẹ́ gbé sí tàbí Quran torí mo ń gbọ́ Anisa mo ń gbọ́ àdìtì ni iṣẹ́ Muhammadu la fẹ́ iṣẹ́ Muhammadu ṣe so ṣé Muhammadu ṣe la fẹ́ ṣé Muhammadu ṣe òun la fẹ́ dìmú. So ẹgbẹ́ àbí ti fẹ́ bẹ̀rẹ̀ pé máa gbọ́ ṣé ẹ̀ ń rí dáadáa Allah's wife. Yeah, mo lè rí. All right, ó yá. Iṣẹ́ ibẹ̀ ni ká ti kà yẹ. Ẹ kà láti yí báyìí. Ẹ jọ kí ló ń Aliyu ẹ bá wa mute ẹ jọ. Mo wà pẹ̀lú yín. Okay. Bá wa mute ariwo yẹn pọ̀ dé. Okay, thank you. Only I said, O messenger of Allah. Ó sọ wípé Muhammadu jíṣẹ́ Allah. Okay. May my father and mother be sacrificed for you. Kí wọ́n fi ìyá mi àti bàbá mi fi ṣèrúbọ fún Allah. And I told him the story. Mo dẹ̀ sọ ìtàn yẹn fún. He said, you were the black sheep I saw in front of me. Ìwọ ni àgùntàn dúdú tí mo rí níwájú mi. I said, yes. Ó ní pé bẹ́ẹ̀ ni. She said, Aisha, ó wí pé, he gave me a shove in the chest that hurt me. Muhammadu, ó kàn fún ní ìfàyà. Hypertension mú Aisha straight ni o.
You thought that Allah and his messenger would be unfair to you? Ṣé ìwọ rò pé Allah àti òjíṣẹ́ Allah wọ́n kàn máa wẹ̀ níran kó máa wá ibi? Okay, ẹja dúró ń bẹ̀. So ó gbá Aisha ní chest ẹ̀. Aisha fúnra rẹ̀ sọ pé ó dùn ún àwa kọ́ la sọ. So níbi ibẹ̀ yẹn Muhammadu fẹ́ ná Aisha bí ẹrú, so ẹ mọ̀ ó dẹ̀ máa bá sùn lálẹ́, so ó kàn fún ní fàyà. Ẹ má bínú, mo try láti pull up ibi tí ẹ ti gbélé síta because Sunan Nasa 3964 is different from what me I'm saying. Àbí ẹ̀yin náà lè gbé tí lójú fóònù láì. Ṣé ẹ mọ̀ kí àdìsí tí ìyàwó gbé wá fún wa ni pé obìnrin tá a bá fẹ́ bá sùn lálẹ́ àgbọ̀nà náà bí ẹrú lọ́sàn-án torí pé ó ṣeé ṣe kí n sọ pé kí n kó àlàyé. Obo yẹn ò ní wet later ṣe get because tóbìnrin bá ti ń bínú ẹ mọ̀ ara wa òun kò ń feel sexy, so ẹ má nà án jù because ẹ ṣì máa ẹ máa fún lóko later on. Ó make sense. Thank you. Sallallahu alaihi wasallam tí wọn náà bí. Example tèmi máa ń tẹ̀lé tí Muhammadu bá ti ṣe èmi ò ní lọ́bì kankan ìfàyà nípa ẹ̀ màá tó bá ti dálẹ́ báyẹn tó bá máa lé ní kó ga tán, so kò lè ní sí problem. So ìfàyà ni Muhammadu lò. So àwọn táwọn balẹ̀ níbi tí Muhammadu ti lè tí aṣọ ẹ̀lẹ́ fún wa níyẹn náà, but lọ́wọ́lọ́wọ́ báyìí àwa mùsùlùmí ẹja máa lò fàyà, so ẹ má jà máa lò. Pé mama yẹn sọ earlier wọ́n ní pé context wà kéèyàn máa fi nà wọ́n, èèyàn lè fokó nàyàn, so in this context ẹ bá fẹ́ fi okó nà àwọn ìyàwó yín later ẹ má nà wọ́n jù. That's why tí Ibn Kathir gbé gbogbo tafsir yẹn wá ní pé okay ẹ nà wọ́n bọ́ bẹ́ẹ̀ ṣe máa nà wọ́n ní ẹ má gbá wọn lójú ẹ má break bone ṣe get, but totally in Islam ẹ lè nà ìyàwó yín, kò sí anything tó prohibit ẹ. So yẹn wá mental slavery ni ká family bá sọ̀rọ̀ very soon tí àwa bá ti gúnlẹ̀, so mental slavery ni kinní yẹn. Ẹ wá dúró nǹkan tá a kà jáde nínú tẹ̀fsírì yẹn, ó ní àwọn obìnrin wa tá bá ti fi lè gba Islam nílẹ̀ Yorùbá ó ní níṣe ni ká má fún wọn ṣe lórí mọ́, ó ní níṣe ni kákàndẹ̀ gbé wọn sínú ilé kákàndẹ̀ kí nǹkan dẹ̀ máa fún wọn lóúnjẹ bí ajá kí nǹkan dẹ̀ máa ra fi sí wọn lọ́rùn. Ẹ̀yin náà wo gba àwọn nǹkan yẹn, ṣé nǹkan tó dáa nìyẹn? Tẹ̀sí tẹ kà yẹn normal kọ́ ẹ kí ìyá ẹ̀kọ́ ẹ kún ṣe sọ̀rọ̀ mọ́ ara ẹsẹ̀ rí yẹn lásán gan kọ́ mọ̀ fún wọn so lórí kọ́ mọ̀ mú wọn jáì láwùjọ ìyẹn gan ti tó lọ́tọ̀. Wọ́n sì ní pé ẹ̀sìn wájú tẹ̀yìn wò sáré ẹ wo Dubai bó ṣe wà yẹn àwọn obìnrin wọn ò ka wọn kún nǹkan náà. Ordinary mọ́tò gan wọ́n ẹ̀sẹ̀ jẹ gbà kán máa wọ mọ́tò láìpẹ́ ni. Ìgbà tí Prince tó jẹ recently tó jẹ ló cancel gbogbo òfin ṣeré olórí búkútà láàmú kalẹ̀ yẹn. Àwọn obìnrin ò jẹ́ nǹkan kan níwájú wọn ò fẹ́ obìnrin ṣe olórí. Obìnrin ò lè jẹ kò lè jà kankan. Ìyẹn gan lásán gan sí kò ti tó lọ́tọ̀. Ìyá yìí ẹ ti padà dé àgbọ́yìn mọ́ o. Àdìtì yẹn long wọ́n fẹ́ kà tán ni wọ́n fẹ́ understand it. Ẹjọ́ ẹ ṣe ẹjọ́ mi ní just 1 minute ẹjọ́. Ó yé mi èmi náà máa kó o long, so wọ́n fẹ́ mú justification ìdí wọ́n fẹ́ mọ ìdí tí Muhammadu fi nà á, so mo dẹ̀ ní interest. Ẹ̀jẹ̀ káwọn bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ló ń gbà yẹn. Ẹ bá gbé àwọn afá mi wọlé, so mo dẹ̀ ní ẹgbẹ́ wọlé. Mo dẹ̀ ní interest nínú kí wọ́n sọ ìdí tí Muhammadu fi lẹ́tọ̀ọ́ láti nà Aisha, so ọmọ ọdún 9 to be precise. So ẹ̀yin àfáà àtàbà wà ní comment section ẹ tún lè send the request, ẹ má sá lọ. At least ní ojú tèmi ní gbogbo àwọn àfáà tó ṣe wà ìyá wa èmi sì fún wọn ní kudos pẹ̀lú rọ́tán pagan but wọ́n sì try. Bá a ṣe máa ń fẹ́ nìyẹn ẹ̀yin ìyàwó ẹ máa darapọ̀ mi tó àwa ò kí n bá a ṣe máa ń engage náà lélẹ̀, so but táwọn àfáà bá ti dé tá pé tó tásìkò irọ́ bá ti tú. Kí ni word ṣé ń gbọ́ mi kí ni word tán lò wọ́n ní nudge. Ẹ gbé jáde. No nínú àdìsí ẹ̀ka náà ni. Ẹ gbé jáde sẹ́yìn ẹ̀ káwa àwa ṣú ẹ̀ ni nǹkan tó wà bẹ́ẹ̀ làwa sọ àkínsùn nǹkan tí bá sí bẹ́ẹ̀. Ó náà mo fẹ́ bá mi gbé àdìsí yẹn padà mú náà ni mo fẹ́ sọ̀rọ̀ ń parẹ́ like ẹ bá ń gbé sí big screen. Word ẹ lè gbé mi sí bronx bàbá Adélékè. Ẹ jọ tẹ́ bá ṣe tán pẹ̀lú wọn kó bá wa òbò aláàkẹ́ tó lọ ẹ bá wa béèrè lọ́wọ́ woman pé ṣé wọ́n lè fi ọmọ wọn ọdún 6 ṣé wọ́n lè fi fọ́kọ kó bá wa ka Quran 65 aya Quran 64 aya 5 yẹn káwò pé
bébí wọn bóyá ọmọ 12 years bóyá àwọn náà lè fi fọ́kọ bí Allah ṣe pa láṣẹ bóyá ṣán lè carry out nǹkan tí Allah pa láṣẹ fún wọn nínú àyà yẹn ẹjọ́ kán bá a fi sí fún ìyá wa ká gbọ́ òpin sí wọn. Okay, a ṣe yẹn next kò sí wàhálà ṣé wọ́n fẹ́ respond first kí n tó. Ìyá a ti gbé wá sójú screen o ẹ padà wá sí TikTok a ti gbé nǹkan tẹ́ ní ká gbé wá sójú screen. Okay, so nínú tí à ń gbọ́ mi nínú hadith tèmi wọ́n lo nudge as the word nudge nudge but ẹ mọ̀ òyìnbó pín sí oríṣiríṣi but nínú tí yín sì mo rí wọ́n lo shove shove in the chest. Ṣó dùn Aisha àbí kò dùn? Ẹni sùúrù náà ni mo fẹ́ ṣàlàyé fún ẹ jẹ́ ká English word tá a bá fẹ́ mọ̀ meaning English word we go to dictionary, right? Ẹ jẹ́ ká wo kí ni dictionary meaning. No. Nǹkan tá a máa ṣe ni wípé ẹni sùúrù ẹ mọ̀ pé èdè Allah Lárúbáwá ni. Èmi ti rí hit, mo ti rí beat, mo ti rí different narration just like you. So tá a bá fẹ́ make it fair, ẹ jẹ́ á copy Lárúbáwá yẹn ká wá ṣe sí English translation. And right now ìyẹn ò matter because nǹkan tí Mr. Adeleke bí yín ló wà very important. Aisha sọ pé ó dùn àbí bẹ́ẹ̀ kọ́? Because ẹni sùúrù ẹ kọ́kọ́ down mama ẹ má jẹ́ kí n mute yín mi like ma mute yín ẹ kọ́kọ́ down. Aisha sọ pé ó dùn àbí kò sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ṣe mama play on words bẹ́ẹ̀ ṣe try láti ṣe beating nìyẹn ẹ tún ti fẹ́ ṣe nudge push shove. No. These are silly excuses with all due respect. Now it's not a silly excuse if you don't understand the meaning of the word you give it a different meaning. Mama you interpret it differently. Emma teach me in English because number one, you don't even know what comma is used for. And when you're there correcting in the comment section. So Emma teach me. Now, Mama being for the last time. Aisha, ó sọ pé ó dùn. Yes or no? Oni mo sọ nísìnyí pé nínú hadith tèmi kà this same one tèmi wá there is nowhere tó state pé ó dùn òní mo fẹ́ kà. Okay, ẹ fún wa ní hadith number yẹn ẹ gbé sí comment section ká gbé sókè the exact same one. Ẹ fún wa ní nọ́mbà hadith yín ìyá wa kí n gbé wá. Ìyá mi jẹ́ kí wọ́n bu jáde ká wò. Èmi rò pé àwọn ọkùnrin ló máa ń ṣe tàkíyà the most àṣà àwọn obìnrin náà ó ti affect wọn. Torí níbi báyìí gbogbo wa mọ̀ pé wọ́n sọ pé kán drop her we can't drop her we can't just drop her like that you know. So nítorí níbi báyìí a kì í lo the he hadith so he tí wọ́n bá ti grade so he ẹ kàn fún kí ni nọ́mbà hadith ti yín. Ẹ fún wa nọ́mbà kò lè jẹ́ bẹ́ẹ̀ kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ nǹkan yín lọ sí máa Adeleke tá bá fẹ́ ṣe nísìn gbogbo wa tá wà lórí screen ẹ tàn kámẹ́rà ẹ lọ type in hadith number yìí kí gbogbo wa gbé títí wa sórí screen kò lè jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ilé bá wa wo hadith yìí ẹ bá lè minimize Sunnah Nisa 3964 so bóyá ká nọ́ọ̀dì ni àbí nudge àbí tó bá wà kó wà ń bẹ̀ so nǹkan tó wà lọ́dọ̀ tiwa ni pé ó fún ní ìfàyà Aisha dẹ̀ sọ pé ó dùn so kò lè etí aṣọ ni mọ́mí wa fẹ́ lò ṣùgbọ́n. Mo try put nǹkan papọ̀ ẹjọ́ pé ẹ lè tẹ́lẹ̀ mọ́ in case pé a ti bá ń waste time ẹjọ́. No ẹ waste time wa àwa kàn fẹ́ àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lú ṣe ti rí Big Jose rí ó wà ń bẹ̀ ó ní pé he gave me a shove in the chest and that hurt me. Okay ẹ jẹ́ ń gbé tèmi wá ẹni sọ̀rọ̀ ọtí yẹn ó wà ń bẹ̀ so mi ìmọ̀dé tó ṣe ń try láti okay ẹ jẹ́ ń gbé tèmi wá ẹni sọ̀rọ̀ ń dáná my screen. Ẹ wò mí fẹ́ ṣe gbogbo wàhálà yìí mama it's time to be honest. Èmi sì fẹ́ ìyàwó ẹ̀jọ̀ àwọn apá mi lọ. Tọ́pìkì ẹlẹ́ẹ̀kejì ìyàwó ẹ máa bọ̀. Mo wà pẹ̀lú yín o mo wà pẹ̀lú yín. Ó yẹ bá tọ́pìkì kejì so lórí child marriage so Sheikh
Sure. So, Hija, I'ma move on because gbogbo èèyàn mọ̀ 1003 irọ́ lẹ̀ ń pa. That's a lie. We know that already. Number 2, Wọ́n parọ́ mọ́. kò sí nǹkan kan nínú Ẹni Quran. tó ń parọ́ mọ́. Ẹ jẹ́ n ṣe tán ẹ jọ̀ọ́, thank you. Kò sí nǹkan kan nínú Quran tó prohibit ọkọ láti na ìyàwó. Ní UK, ó wà illegal. Tẹ́ bá nà mí nísìn as ọkọ, bó jẹ́ mo sọ̀rọ̀ bad sí yín, bó jẹ́ mo ṣe nǹkan, tẹ́ bá nà mí tí n bá pọ̀ ọlọ́pàá, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ́ wá rí i pé UK àwọn ló fẹ́ better society fáwọn citizens wọn. Because if you are trying to justify this nonsense, then try that to justify látàrọ. Etí aṣọ ni. Imagine kẹ́ lọ́mọ obìnrin kó wá bá yín, okay, ọkọ mi ń nà mí, ó ń ṣe kíní, ó ń ṣe bá. Nǹkan tẹ́ máa bí ni, ṣebí etí aṣọ ló ń lò? Listen to what you are saying. So, àmọ̀ pé rọ́lẹ̀ ń pa, màá jẹ́ kẹ́ respond. Ẹ jẹ́ á move on to the next topic. Báwa gbé àyà yẹn síta, Quran 65 àyà 4 Big yẹn. Joseph, ẹ jọ̀ọ́ ṣé ní àyà yẹn mú wá ń ta. Okay, Olóńgbò mi sá lọ láti few weeks ago. Mo ń try láti jẹ́ kó wá sínú ilé padà. ó ti rábo nìyẹn. Ṣákọ ni? Obìnrin ni mí, mo bóyá ó ti lóyún Aṣẹ́wó sef. ni, aṣẹ́wó ni. Ó ti ní boyfriend. Mo fẹ́ kó padà. Ó ti ní boyfriend, kò fẹ́ wọlé Quran mọ́. kí ni ìyá mi? Quran 65:4. Okay, Big Ọwọ́ Joseph ti ti wá gbé o. sókè. Gbé síta. Okay, thank you. Mama, ẹ lè padà wá sórí app so that a ka aya yìí together. So, tẹ́ bá rí, are you happy to move on? Ẹni. Ṣé Yeah, happy it's láti fine. move on? Quran Yeah. like pé. So that Quran I can 6. pull mine up too. Yes, Quran 65, ayah number 4. Okay, máa kà lọ mọ́ Surah àtẹ̀yìn. Al-Talaq, ayah number 4. Only as for your women past the age of menstruation. Fún àwọn Wọ́n ní obìnrin fún tó ti àwọn kọjá obìnrin yìí, wọ́n bá jẹ́ kí n tu Adélékè. Wọ́n ní fún àwọn obìnrin yìí tí wọ́n ti kọjá nǹkan oṣù, as in tí wọ́n ti wọ menopause tó ń ṣe nǹkan oṣù mọ́. In case you do not know, Wọ́n ní tẹ́ ẹ̀ bá mọ̀ o, their waiting period is 3 months. àsìkò wọ́n ní oṣù mẹ́ta ni àsìkò ìdúró wọn. Ṣé mọ̀ pé ẹni tẹ́ ti divorce ẹ máa foṣù mẹ́ta wò ó. So àsìkò ìdúró wọn is 3 months. And for those who have not menstruated as well. Wọ́n ní fún àwọn tí wọ́n tí máa ṣe nǹkan oṣù rárá, ṣé mọ̀ pé first one ti wọ menopause, àwọn eléyìí wọn tiẹ̀ tí rí nǹkan oṣù. So fún àwọn obìnrin yín tí wọ́n tí máa ṣe nǹkan oṣù rárá o. As for those who are pregnant, wọ́n ní fún àwọn tí wọ́n wà nínú oyún, their waiting period ends with delivery. wọ́n ní tí wọ́n bá ti bímọ tán, ẹ lè divorce wọn kẹ́ lé wọn bọ́ta. And whoever is mindful of Allah, ṣe rí this particular thing lèmi like. Ẹni tó bá ti ń ṣe tààlà, tó ń gbọ́ tààlà, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ tààlà ló máa ń fi ń ṣe. He will make the matters easy for them. Tí gbogbo nǹkan tó bá fẹ́, just like Quran 33 ayah 51. Tí Muhammadu, ẹ wá rí pé Muhammadu ń gbọ́ ti Allah. So as a Muslim man, tó bá ti ń ṣe ìfẹ́ Allah, Allah náà máa ṣe ìfẹ́ ẹ̀. That's what I say there. So tí gbogbo wishes, gbogbo ẹ lọ gbé wọn lórí, ẹ gé wọn lọ́rùn yẹn. When you are carrying out those assignments, then everything you want, Allah náà máa ṣe fún ẹ. So kí ìyàwó bá wa tù. Thank you. Okay, so kí ni tẹ́ fẹ́ kí n tú nínú eléyìí sìn? I'm being questioned. Nínú àyà yìí, ó ń sọ̀rọ̀ nípa divorce, which is tolak, right? Now, tẹ́ bá wo ayé àtijọ́, wọn ò ní pregnancy test nígbà yẹn. Ẹ mọ̀ tẹ́ lè rà ní shop àbí kẹ́ lọ sọ́dọ̀ doctor kẹ́ lọ ṣe blood test. So, àyà yìí is like a old school pregnancy test. So, let's say pé ẹ marry, you know, ẹ ti ní àjọṣepọ̀ pẹ̀lú ọkọ yín, bóyá ẹ wá fẹ́ fira yín sílẹ̀. Allah ní pé as obìnrin, ẹ máa need láti dúró. Ká make sure pé ẹ lóyún because ẹ ti jọ ṣe àjọṣepọ̀. So now, nínú àyà yìí, Allah ó mention 3 categories of obìnrin. Only as for your women past the age of menstruation, which means àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, wọ́n ti dàgbà. Wọ́n ti wọ menopause. Wọ́n ní tẹ́ ẹ̀ bá mọ̀, Ida ló ń pè àbí Ida mi mo bó ṣe ń sọ Arabic IDDH waiting period. Wọ́n ní pé wọ́n máa dúró 3 months. Ó wá tẹ̀síwájú wá ní pé and those who have not menstruated as well. So ibẹ̀ yẹn là ń try láti highlight àwọn ọmọ kékeré ni. And then ó wá tẹ̀síwájú ní
For those who are pregnant, àwọn tó ti lóyún already, ẹ máa ní sùúrù kó bímọ yẹn, then you can go your separate ways. So, àwọn being, why are children included in the aya of divorce? Not only that, one dúró for a reason, káwò bóyá oyún wà, àbóyún ò sí, which means pé àjọṣepọ̀ ó ti ṣẹlẹ̀. So, nínú Islam, ṣé èèyàn lè fẹ́ ọmọdé ká bá sùn? ẹ jọ̀ọ́ mò ń bọ̀ ẹ má bínú mo fẹ́ pull nǹkan out yẹn kọ fún mi 1 minute ẹ jọ̀ọ́ ẹ má bínú 1 minute No mo fẹ́ pull problem. nǹkan. No problem. ẹ yẹ sáré bí bàbá ìlérí Saka Ahmed ṣe wà ń bẹ̀ kíyàwó tó dé ẹ tan máìkì yín Saka Ahmed ẹ tan máìkì yín. ṣé ẹ̀ ń gbọ́ mi? ok à ń gbọ́ yín ìyá. Okay, yeah. So, màá mú eléyìí in the because I'm a medical personnel. So, màá mú eléyìí in a medical part. You understand? Because there is nowhere in this narration that says a child. So, ẹ máa gbọ́ mi o. There are different reasons why a woman might not menstruate medically. Hormonal changes or anything. Medically ló lè mú obìnrin kó má menstruate. There is nowhere it is stated pé o obìnrin tí ò menstruate or ọmọdé tí ò menstruate or age range tí ò menstruate kò sí anywhere níbi Quran yìí tó list pé age àbí anything as related to menstruation. Okay, Mama, thank you for your response. Obìnrin lè wà ṣé mo lè parí ẹ̀jẹ̀ má bínú ṣé mo lè parí. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, as a medical person, we have cases of women who are at the age of menstruation but are not menstruating due to medical issues. Okay, thank you. Now, ṣé tafsir titi yín nìyẹn àbí ṣé nǹkan táwọn scholars sọ nìyẹn? Based on ìtẹ́gbé wá nísìnyí, òun lèmi fi ń ṣe explanation tèmi. Gbogbo wa la mọ̀ bí Islam ṣe ń ṣiṣẹ́. Ẹ lè ka aya kẹ́ wá fún ní interpretation titi yín astagfirullah. Ó yá gbé tafsir ẹ wá. So Big Jose Mama ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé tafsir Ibn Kathir wá. Nǹkan tí Ibn Kathir sọ la máa gbà. Tẹ́ bá decide láti argue against it, ẹ̀yin náà ẹ lọ gbé scholar yín wá. Ẹ lọ gbé Hanafi, ẹ lọ gbé Shafi, ẹ lọ gbé Maliki, ẹ lọ gbé gbogbo wọn wá tó máa back yín up. Because èmi ní gbogbo document wọn, gbogbo àwọn 4 school of thought yẹn, nǹkan tó sọ nípa issue yìí àgbé síta bọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká tafsir Ibn Kathir. Ẹ dẹ̀ sọ pé medical professional ni ẹ dẹ̀ mọ̀ pé domestic violence, even tẹ́ bá lo etí aṣọ, ẹ mọ̀ pé mentally speaking, it is humiliation for the woman. Báwo ló ṣe máa affect mental health ẹ? And then proudly call yourself a medical person, but you were defending domestic violence. We have gone past that. Could make sense. You're a quack medical person. With all due respect, say whatever you we will like. never come to your practice. Tebaja medical person, quack doctor. Defend the domestic violence. What's up with medical ejo? Am I insult our real doctors that actually care about women, don't care about mental health? Anyway, medical practitioner. A woman psychologically in many ways, even without you eating her. Oh yeah, eja katafsir. Medical mama. Eja katafsir. Why are you going back? Ẹ̀sìn ló block your brain, ẹ̀sìn ló block logic and thinking. You have to suspend your critical thinking. You have to suspend your critical thinking so that Islam might make sense. Sherry, medical person, you're well educated and you subscribe to this nonsense. Anyway, Ibn Kathir, Eja Sarika, Big Joseph. Only ancestors. Only the Iddah of those in menopause and those who do not have menses. Yeah, wọ́n ní ìkọsílẹ̀ fún àwọn 3 months fún àwọn tí wọ́n ti kọjá nǹkan oṣù àtàwọn tí wọ́n tẹ̀ tí máa ṣe nǹkan oṣù rárá is 3 months. Allah the Exalted clarifies the waiting period of the woman in menopause. Allah, ẹ̀yin tí ó jẹ́ olùgbéga jùlọ, ó ṣàlàyé nípa ààyè time fún àwọn obìnrin tí wọ́n ti kọjá àwọn obìnrin tí wọ́n ti wà menopause tí wọ́n ṣe nǹkan oṣù mọ́.
And that is the one whose menstruation has stopped because of her older age. wọ́n ní àwọn obìnrin yìí ni àwọn obìnrin tí nǹkan oṣù wọn ti dá dúró nítorí ọjọ́ orí wọn torí pé wọ́n ti dàgbà. Her iddah is 3 months instead of the 3 monthly cycles for those who menstruate. So wọ́n ní àsìkò ìdúró wọn ní 3 months. The same for the young who have not reached the years of menstruation. So fún àwọn ọmọ kéékèèké tí wọn tí máa ṣe nǹkan oṣù tí ọjọ́ orí wọn ò tí tó àsìkò láti máa ṣe nǹkan oṣù. So, nǹkan táwọn scholars ń sọ nìyí, so ó wà very clear. Nínú Islam, ní age for marriage. You have no age of consent nínú Gbé Islam. mi sí bí screen ìyá ẹ wò ilé Ànábì dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. ẹ̀gán ló finish Ànábì gbogbo fẹ́ ẹ̀. Aisha ní 6, ó bá sùn ní 9. Medical practitioner, tell us the damage he would have done to that girl. Ilé ẹ̀gán ló finish gbogbo ẹ̀. Àṣẹ òrìṣà, the same thing náà ni. Ṣé ká túkà, ṣé ká a lè ka gbogbo tafsir, a lè ka Jalalain, a lè ka Al-Qurtubi, gbogbo wọn, every single tafsir. No, kíyà ẹ ṣe kíyà pé ẹ sọ̀rọ̀ ká The sọ̀rọ̀ same nínú thing náà ló sọ. eléyìí ká lè bá ṣàlàyé tẹ́lẹ̀ sọ̀rọ̀. nǹkan tó ṣẹlẹ̀ gangan bẹ̀ yẹn àwọn sàbẹ́ ló bi ànábì léèrè. Ó wá ń sọ Okay, fún wọn okay, pé ẹ àwọn jẹ́ tó ká, àwọn ẹ tán jẹ́ ká. ìyẹn gan ló finish gbogbo kinní yẹn pátá. Ó fún wa ní ìdí tí àyà yẹn fi jábọ́, right? Nǹkan tẹ́ ń try láti sọ nìyẹn. Ẹ jẹ́ á wo ìdí tí Jibril ṣe gbé àyà yẹn fún ànábì. Ó ní pé ibi báyìí mò ń bọ̀, ẹ jẹ́ n sáré ibi báyìí. Ó ní, and for such of your women as despair of menstruation. Wọ́n ní fún àwọn obìnrin yín tí wọ́n ti kọjá àwọn tí wọ́n ń ṣe nǹkan oṣù. Because of old age. Nítorí ọjọ́ orí wọn tí ó ti dàgbà. If you doubt about their waiting period. Wọ́n ní tẹ́ bá ń ṣe iyèméjì nípa ṣé kẹ́ ẹ dúró àbí kẹ́ ẹ má tíì dúró o. Their waiting period shall be 3 months. Wọ́n ní oṣù mẹ́ta ni fún ìdádúró wọn. Upon which another man asked, "Oh, Rasulullah." Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ ń lọ, ọkùnrin kan lára àwọn sàbí wá béèrè pé òjíṣẹ́ ńlá o Muhammadu. What about the waiting period of those who do not have menses because they are too young? Wọ́n ní báwo ni oṣù mélòó làwa máa fi dúró fún àwọn obìnrin kéékèèké tó jẹ́ pé wọ́n ti ṣe nǹkan oṣù nítorí pé ọjọ́ orí wọn kéré jọjọ. Hey, along with those who have it not because of young age. Wọ́n ní pẹ̀lú àwọn tí wọ́n ṣe tí wọ́n ti kọjá nǹkan oṣù. Tí wọ́n ti kọjá nǹkan oṣù. Okay, sorry. They don't have it. Yeah, only along with those who have it not. Okay. Because of young age. Okay, wọ́n ní pẹ̀lú àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù nítorí ọjọ́ orí wọn tí ó kéré. Their waiting period is 3 months. Wọ́n ní ọjọ́ orí àwọn náà jẹ́ oṣù mẹ́ta. So, ó nìyẹn nǹkan táwọn scholars ń sọ nìyẹn, àwa kọ́ la kọ́, àkọ́ǹkà ni. And as a medical practitioner, Aisha àti Ànábì was 54. Aisha was 6. Aisha àti Ànábì wọ́n consummate marriage wọn when Aisha was only 9 years old. Now, as a medical professional, would you advise for that thing or against that thing? Jáde ibi tí ó ti sọ pé Ànábì tó ti sọ pé the prophet married Aisha at 6 and consummated her at 9. No problem. No problem. No, you know what? She's been very respectful. Me, mind came about sọ̀rọ̀. So, ẹja lọ sí ẹ̀rí yẹn, Sahih Al-Bukhari 5134. Ká tó kà jáde, mo fẹ́ kí màmá mọ̀ pé there's an ijma lórí age Aisha, which means that gbogbo scholar, as long as ẹ sọ pé Sunni Islam ni omi sọ̀rọ̀ àwọn Shia, majority of Muslim, Orthodox Islam, gbogbo àwọn scholar, they all agree that Aisha was the age of 6 and Ànábì married and penetrated her at the age of 9. So, Sahih Al-Bukhari 5134, narrated by Aisha herself, only that the Prophet married her when she was 6 years old. Sorry, Yami, sorry. Sahih Al-Bukhari 5134, narrated by Aisha, that the Prophet married her when she was 6 years old. Ìyá ńlá wa Aisha, àwọn ni wọ́n gbẹ́nu sí ìwé tí wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá wa
òjíṣẹ́ ńlá wa Muhammadu wọn náà fẹ́ àwọn nígbà táwọn wà ní ọmọ ọdún 6. And he consummated the marriage when she was 9 years old. Wọ́n ní òjíṣẹ́ lásìkò ìbásùn fún àwọn nígbà tí àwọn pé ọmọ ọdún 9. Hisham said, Hisham sọ wípé, I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death. Ishmael sọ wípé wọ́n sọ fún òun wípé Aisha wà pẹ̀lú Muhammadu títí tí ikú fi dé. Fún 9 years tí ikú fi dé bá Rasulullah. And we have many hadith tó sọ the same thing. Ijma wà lórí ẹ̀. Mo bi yín kí ni age marriage nínú Islam àti gbé 65 for fún yín tó mention àwọn ọmọdé kí làwọn ọmọdé ń ṣe nínú aya divorce. So medical professional ẹ jọ̀ọ́ ma genuinely speaking mi fi any sùúrù ma ẹ jẹ́ n ṣe tán ẹ fún mi 10 seconds mi fi ń ṣe yẹ̀yẹ́ ẹ sọ fún wa what could be the possible damage between a 54 years old and a 9-year-old having intercourse. Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? That question yẹn first. Kí ni question yín? Mo ní distracting. As a medical professional, ṣé lè sọ fún wa possible damage tó lè ṣẹlẹ̀ tí àgbàlagbà 54 ń tọwọ́ bọ ìdí 9 years old girl? Medically, we know it has a repercussion if a child who is not matured or has reached puberty stage having sex with such child can lead to several medical issues. But mo fẹ́ state nǹkankan based on hadith dem why. Because medical issue like example ẹ fún wa example. No, ẹ máa tẹ̀síwájú ẹ̀kọ́ fún wa example 1 or 2 ká lè tún lẹ̀ látara yín. Part of medical issues yẹn only be infection which can affect the women's cervix. Hello? Yeah. So I don't want me if I speak ni medical terminologies, but example tí mo lè give as a what about fistula? Ṣé fistula náà wà pẹ̀lú ẹ̀? Yes, it's part of it. Oh no, mo ṣe ní infection, mo ṣe fi general word infection to the cervix. Síbẹ̀, they don't understand. So that is that. Then secondly, based on this hadith they give. Ní ayé àtijọ́, ìyá wa ẹ má bínú ẹ jọ̀ọ́ torí àwọn ìyá wa tó máa padà gbọ́ ètò wa picture yẹn ṣe lè bá wa break like kí ni possible nǹkan tí ó máa ṣẹlẹ̀ sọ́mọ yẹn ṣé abeg like ẹ kò bá wa gé kékeré kó má pẹ́ so that àwọn ìyá wa tó bá máa tú so that àwọn ìyá wa tó bá máa tú gbọ́ wọ́n lè understand it dáadáa. bí a yóò máa tọ̀lé ni bí a yóò máa yàgbé ara tó bá ti ń rìn ni sọ ìjà gbọ́. fistula yẹn ó mean like bíi pé tí ojú ara part ojú ara méjì bá já papọ̀. Ṣé ń gbọ́ mi? Allah Akbar ẹ tẹ̀síwájú. Okay, ó yẹ tẹ̀síwájú mà. Ìgbé òyìn lè dúró lára ó máa yàgbé sára nìyẹn. Okay. Ó lè máa tójú ara yàgbẹ́. tó lè lead sí maybe yes urine coming from abnormal place or ìgbẹ́ or iso or something coming from abnormal place. Okay, ma. Infection, then unpleasant smells from the V part. So that's ni Aisha experience. Ó ga o. Aisha, ó ga o. Ẹ tẹ̀síwájú ìyá wa. So mo ń gbọ́ yín. So that is for the medical part. So bí mo yẹn sọ pé ayédáyé ọ̀làjú òun náà sọ pé éèjì ọmọ báyìí ọmọ gbọ́dọ̀ pé 18 ọmọ gbọ́dọ̀ pé ní ayé àtijọ́ bó ṣe ń fi ọmọ fọ́kọ is based on maturity or puberty ọmọ tọ́mọ bá ti pé puberty stage or tọ́mọ consent sí pé okay I want to do this. Ṣẹlẹ̀ fún wa lẹ́rìí yẹn ẹjọ́. Because Quran àti Hadith because according sí nǹkan tá a kà menstruation is another indication of puberty. Tẹ́ bá dẹ̀ wọ àyà tá a kà ó ní pé for those that have not
menstruated. So Any sùúrù mà ìgbà tá dẹ̀ kàtà sí ẹ̀ ó ní pé ìdí tí wọ́n ti menstruate is because they are young. So tẹ́ bá ń sọ pé Islam ó require puberty ẹ mẹ́rin ẹ̀wà because I can guarantee you will never ever find it. A ní hadith Aisha ó sọ pé ó ń bá bèbí Dolly ó ń bá bèbí ẹ̀ ṣeré ó ní pé kò tí ẹjọ́ ta ló ní hadith yẹn ó ní pé Aisha ó ní pé dolls is forbidden for people in Islam but it was okay for Aisha because she was a young little girl and has not reached puberty. Sahih al-Bukhari 5081 ṣé òun nìyẹn ẹjọ́ I think so. A máa gbé hadith yẹn wá fún yín unless tẹ́ bá ní another hadith tó prove pé Aisha reach puberty then it means pé nǹkan tánàbí ṣe in medical terms a lè pè ní PDF file mi ì fẹ́ sọ full word yẹn PEDOPHILE PDF file that is an act of PDF philia. Àbájọ tí Muhammadu tí Aisha ò fi bímọ gbogbo ilé Aisha kò lóyún àárọ̀ dalẹ́ rí àṣé ojú ara jápọ̀ mọ́dì ni ojú Aisha rí tó kọ́lọ̀ ń ṣàánú wa Islam kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ẹ̀ ni o ó ti dá nǹkan lẹ̀ o so tí àṣeyé nínú Islam ìyẹn lè máa bọ́ ọmọdé sùn kò ju ara méjì Muhammadu ó ṣe yìí tán. Ìyá wa ẹ padà wá àwọn ò mọ̀ pé òjìṣẹ́ ṣé lè lẹ́wà ní ká máa wò láwò kọ́ ṣe ṣé kí wọ́n lọ máa gbọ́mọ ọmọ mo wà pẹ̀lú yín mi tí lọ ó yà àti sorry wọ́n ní Muhammadu wọ́n ní Muhammadu máa ń bá Aisha ń bọ́ ọmọdé ó ń bá ó fi bèbí ṣeré Muhammadu tún máa ní pé ẹni kọ́mọdé wá á tún kó sí fún so wọ́n ti gbé dé. Sorry, sir. Okay, Sahih al-Bukhari 6130, narrated by Aisha. Aisha wípé. I used to play with dolls in the presence of the Prophet. Mo máa ń fi bèbí oníke ṣeré nígbà tí Muhammadu bá wà pẹ̀lú mi. And my girlfriends also used to play with me. Àwọn ọmọ kékeré táwọn náà ti jà lẹ́nu ọmú, àjọ máa ń ṣeré papọ̀ ni o. When Allah's messenger used to enter my dwelling place. Wọ́n ní ni Muhammadu bá ní pé ẹ̀yin ọmọdé ẹ máa bọ̀. They used to hide themselves. Tí Muhammadu bá ti fẹ́ gbá dọ́gì fún àwọn ìyẹn máa lọ sọ pamọ́ sẹ́yìn ilẹ̀kùn. But the Prophet would call them to join and play with me. Muhammadu máa ní pàṣípò tí yín náà ń bọ̀ ẹ bọ́ sí apá kankan ẹ máa wòran bó ṣe ń lọ. The playing with dolls and similar images is forbidden. Ká dẹ̀ máa fi bèbí ṣeré àti àwọn igi àwọn nǹkan bí ère ó jẹ́ nǹkan tí ó tọ́ o. But it was allowed for Aisha at that time. Nítorí pé kí Aisha lè bá máa dá mi tààrà so Muhammadu fàyè gbà. As she was a little girl not yet reached the age of puberty. Nítorí pé Aisha ẹ mọ̀ pé ọmọ kékeré báwo ló ṣe fẹ́ máa dá mi tí mi ò bá dùn kò tí ì pé gbogbo nǹkan gáàsì ò tí ì jiná dáadáa kò tí ì nínú lábẹ́yá. Ó wà nínú Fath al-Bari page 143 volume 13 tẹ́ bá fẹ́ more evidence. Ó confirm fún wa pé Ànábì ìgbéyàwó ẹ̀ tó Aisha ó ṣẹlẹ̀ lọ́mọdé then àjọṣepọ̀ tọ́jọ́ ṣe ọmọdé childhood ẹ̀ náà ló ti ṣẹlẹ̀. So tẹ́ bá rí nínú Islam mama kò sí puberty is not a requirement. A lè gbé òfin Sharia yín wá tẹ́ bá fẹ́ ká tún fi explain. Ìyá mi ẹjọ́ 1 minute gbogbo lé ẹjọ́ ẹ bá wa power tap ẹ bá wa share program àwa 20 la share program látàárọ̀ kí ló dé ẹjọ́ ọ̀dọ̀ MS bàbá yẹn ẹ máa rí bí love ẹ bá wa send 1 coin láti join community. Ẹ ó dàn ìyá wa ẹjọ́ ẹ má bínú gbogbo lé ẹjọ́ lẹ́gbẹ̀ẹ́ MS bàbá ẹ bá wa join community 1 coin wà very important ẹjọ́ ẹ ṣé. Ẹ dẹ̀ bá wa share program yín ẹ share sí WhatsApp status yín ẹ share sí àwọn ọ̀rẹ́ yín WhatsApp ẹ share sí wọn ní Instagram ní other social media platform ẹ ṣé gan adúpẹ́ ẹ tẹ̀síwájú ẹ ṣé o.
ṣé mọ̀ pé nínú Islam bébì yín tó ń ṣeré yẹn tí mò ń gbọ́ tó bá jẹ́ ọmọbìnrin ni wọ́n lè fẹ́ lẹ́ni. Number 2, mama, ìgbà tẹ́ kọ́kọ́ bí wá ẹ sọ pé ẹ mú any evidence. Ẹ mú any evidence wá, ẹ gbé any evidence pé Aisha 6 years old ni. So nǹkan tá a kọ́kọ́ fi hàn yín bẹ́ẹ̀ ni pé ẹ gbàgbé nípa ẹ̀. So hadith tá a gbé wá Sahih Bukhari 5134 ṣé ẹ gbà pé Aisha was 6 Ànábì bá sùn at the age of 9? bí mo ṣe sọ tẹ́lẹ̀ mo ní pé ní ayé àtijọ́ bọ́n ṣe ń fi nǹkan tí mo bí yín kọ́ nìyẹn mo ní ṣé ẹ gba hadith yẹn àbí ẹ gbà me being for explanation because as a medical professional nǹkan tẹ́ ń try láti justify is pedophilia and you are wrong again secondly for that. So mo bí yín question ni ṣé ẹ gba hadith yẹn as authentic or not? ẹ má bínú ìyá wa èmi ló mute yín mi ò bóyá ẹ máa tọ́jú ọmọ yín kẹ́ fi lè padà wá ẹ lè wà lókè TikTok kẹ́ ò tọ́jú láìpẹ́ ọmọ ọmọ mà. ké ọmọ yẹn ẹ jẹ́ ká kán attend lè the next person ìyá má ẹ ẹ lọ lè tọ́jú ọmọ yín kẹ́ padà wá. ẹ Yeah. ṣe. TikTok ò ẹ lè wà láìkí lókè o baby so crying ẹ lè ẹ dúró lè má kẹ́ drop. mute. So Mr. KD Dollar. Yes, I got it. ṣé mùsùlùmí ni yín? gbogbo lé ṣé kí n sáré fi àwọn ìgbéyàwó tí àwọn ọmọ kéékèèké yẹn ṣe kí Bẹ́ẹ̀ni. ìyàwó ní ìṣẹ́jú kan. àwọn èèyàn ti rí ká mú Okay, kí pè é máa Méjèèjì lọ. àmọ́ ṣe pọ̀. ọ̀gá ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀dá o a ní ìṣù pẹ̀lẹ́yìn so ẹ ṣé o tẹ́ darapọ̀. ẹ ń ṣe Ẹ ń mẹ́rẹ̀ẹ́ta ṣe papọ̀ ìjọ tó bá pàdé mùsùlùmí ni. Kí ẹ sọ? mo ní mẹ́rẹ̀ẹ́ta tẹ̀ ń ṣe papọ̀ náà ìjọ táwọn ará bí bá pàdé yín sẹ́gbẹ̀ẹ́ tí ṣèdá bá ti dé irú ẹ̀yin báyìí wọ́n gbọ́bẹ̀ lé yín lọ́rùn ni nǹkan tá ṣe yà ni pé kí wọ́n pa yín ni. ẹ̀yà Àwọn tó ọmọdé àwọn ní kí ẹ má gbàgbé mi lọ́rùn. Allah ṣìgìdì. Allah bẹ́ẹ̀ ni ṣìgìdì làlá so K-Dollar Tán bá yẹ tú pẹ̀lú àwọn ìyá wa. Àwọn so ọkùnrin K-Dollar Allah. so ìpàtẹ jẹ́ kí mẹ́ta lè yín ṣe papọ̀ yẹ so lẹ́yìn pẹ̀ kàn máa jóná so kò sí nǹkan tá a fẹ́ bá yín sọ so kò jù báyìí lọ ẹ ṣé. ṣẹ́rí ìyá wa yìí wọ́n tiẹ̀ sì ní ọpọlọ ju àwọn àfáà míì lọ to me because Adeleke everything was just going. ẹ ṣàlàyé fún wọn tí dọ́là náà tí wọ́n bá gbé òfin ṣèyá dé nǹkan tó fi ṣèyá sọ ni pé wọ́n ṣe mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní kí wọ́n gbọ́bẹ̀ lé wọn lọ́rùn ni tàbí kí wọ́n sọ wọ́n lókò pa. àwọn náà ti mọ̀ ẹni tó ń ṣe nǹkan mẹ́ta ò ti mọ̀ pé ikú ni wọ́n ti mọ̀ so ṣìgìdì ní àlá so ẹ bá gbé àwọn àfáà yẹn wọlé kí wọ́n máa wọlé bọ̀. ok ẹ jẹ́ kí n wo ọmọ request Nobody but God. yìí pọ̀ o. Káàbọ̀ o. èmi ò kì í ṣàfáà o. Ok ẹ ṣí tẹ darapọ̀ o ẹ ṣeun adúpẹ́ o. nẹ́tíwọ́ọ̀kì yín náà ò dáa nẹ́tíwọ́ọ̀kì yín náà ò tún dáa ẹ ṣí tẹ darapọ̀. ok. bàbá yẹn bá mi kọ́ sọ́ọ́ ti sọ̀rọ̀. Bàbá Àbáyọ̀mí Ọlá ẹ kálẹ́ o ẹ kálẹ́ káàbọ̀. àbọrú àbọyé o. Gbogbo àtọ ẹ̀yin náà tún kí n ṣe ẹ̀yin náà ti fi Islam lẹ̀. yóò èmi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni o èmi fẹ́ sọ̀rọ̀ ni ẹjọ́. Òpó Islam ti wólẹ̀ Yorùbá pátápátá ayé báyìí. Islam máa bàjẹ́ ni. Kí lẹ fẹ́ bá a sọ? nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ ni pé obìnrin yẹn mo fẹ́ bá sọ̀rọ̀ because tó ní òun nurse àbí doctor ló pẹ́ra but at the end of the day nǹkan kan tí mo fẹ́ kó understand ni pé ó ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní Nàìjíríà bó ṣe rí lélẹ̀ UK bó ṣe rí òfin Islam kò lè govern ìlú òfin Islam fún àwọn tó ń ṣe Islam ni so kò dẹ̀ sí gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ ayé àtijọ́ kò ń ṣe gbogbo àwọn tó wá láyé àtijọ́ ẹ̀ lọ ṣe nǹkan tó right gbogbo wọn ṣe nǹkan tó wà selfish for their selfish interest even kí Muhammad gan máa pẹ̀lú àwọn tó kọ Kùránì which is táwọn kó nǹkan ló kọ àwọn tó kọ wọ́n ṣe àwọn òfin kan tó jẹ́ selfish interest wọn lọ fi ṣe so kéèyàn kan wá kó wá máa defend nǹkan tí ò make sense because àwọn tó ń bá sọ̀rọ̀ níbi gbogbo wọn ló wà Leonard so nísìnyí ìgbà tó fi hàn bá lè tí ò lè mú anybody ní UK tó jẹ́ pé Nàìjíríà nìkan ló ti máa mú even kó jẹ́ Muslim tó bá wà ní UK o ò lè sọ irú nǹkan báyìí jáde tó ní òun practice òun practice nurse ní àbí doctor àbí nǹkan kan lòun practice wàá máa sọ irú nǹkan báyìí jáde o ò lè ní ọmọ àgbà pin lọ́wọ́ ẹ ni
because ọ̀rọ̀ tó ń sọ make sense because gbogbo àwọn tó wáyé láyé àtijọ́ yẹn gbogbo wọn lọ ṣe nǹkan tó wrong pátápátá most especially nínú Islam yìí wọ́n ṣe nǹkan tó wrong gan òun làwọn bàbá yẹn tó yìn sọ pé dèní aṣáìrá wọn mo ìwò kan tó yẹ pé bí i Pakistan ló ti ṣẹlẹ̀ ó yọ ìbọn sọmọ yẹn ni ọmọ 12 years tí ò fẹ́ gbà ó dẹ̀ fẹ́ pa ọmọ yẹn ó fẹ́ yìnbọn fún nítorí kò gbà kó penetrate wọnú ara òun gbogbo àwọn kíní yóò make sense gbogbo àwọn èèyàn ló ti ń change àwọn nǹkan yìí àwọn Europeans náà wọ́n ṣe àwọn nǹkan tó wrong nígbà yẹn bọ́ wọ́n amend jẹ́ wọ́n pé kò make sense but kéèyàn kan wá kó máa defend nǹkan tí ò make sense àwọn nǹkan táwọn èèyàn kọ́kọ́ jókòó tọ́kọ̀ kọ ẹ̀ wá ná lọ́hùn kan aláàyín kan ló ṣe àwọn nǹkan yìí ló kọ àwọn nǹkan yìí ló sọ kalẹ̀ níbo ló sọ kalẹ̀ sí so ẹni tó ń já aláì tó bá jẹ́ pé òun ló dá yín ṣé kò lè pa yín fún ara ẹ̀ ló ṣe máa rán yàn kan pé tẹ́ ẹ̀ bá ṣẹ̀sìn kẹ́ni ẹ lọ bá òun pa yín irú aláwo nìyẹn kò make any sense ẹ jẹ́ ká lo logical sense ká lo logical kò nídìí pé ká máa wò kí ìwé máa ronú fún wa a gbọ́dọ̀ láti ronú fún ara wa. ẹ má bínú aláàṣìṣe ni ẹ má bínú ẹ ṣe kò sẹ́ni tí tó kọjá àṣìṣe aláàṣìṣe ń bẹ̀yẹ ni ẹ ṣe. kò make sense o àṣìṣe burúkú ni o kò make any sense. èrè làálà àṣìgídí lè ṣiṣẹ́ ẹ ṣe bàbá bílọ̀ rẹ ṣeun tí máìtì. mo ń gbọ́ yín. ṣé mùsùlùmí ni. àfáà kan ti dé ibà ẹ̀bẹ̀ bá tí màá yìí sọ̀rọ̀ náà. ṣé mùsùlùmí ni yín. bẹ́ẹ̀ni. ẹ káàbọ̀ ṣé mùsùlùmí tó lè ka kéwù ni àbí báwo. bẹ́ẹ̀ni. all right. so big joe ẹ jẹ́ kí n gbáàdé ti Aisha yẹn wá kí ẹ bá wa kà kẹ́ ẹ tù ká bẹ̀rẹ̀ láti bẹ̀yẹ. Àbájẹ́kẹ́ ẹ má change programu yẹn Sìgìdì ní aláàlẹ́jà máa bá lọ yá wa là ń gbogbo yẹn fún àbí kí lẹ rò. káwọn kan tiẹ̀ ọkọ̀ bá wa kà á tó dá máa lo logic ẹ bá wa kà á fà. ṣé èmi lẹ ń sọ. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n pé mùsùlùmí ni ẹ̀dẹ̀ ní kakéwù. èmi ò tiẹ̀ nídìí pé kí n kakéwù báyìí bọ̀ torí pé mo ti wà mí báyìí látẹ̀kọ̀ pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe. To me, what I would just say is the prophet marrying Aisha was actually a divine command from Allah. àní ẹ bá wa kakéwù yẹn la kàn sọ ẹ sọ pé ẹ lè kakéwù ibi tá à ń lọ ọ̀tọ̀ ní tọ́pìkì tá a fẹ́ sọ̀rọ̀ lórí ṣìgìdì làálà mi sọ pé kò command ẹ understand. so kí lẹ sọ. ṣìgìdì èrè ni Allah ẹ bá wa kakéwù yẹ kẹjẹ ká tẹ̀síwájú. kéde bí sọ pé èrè ni Ọlọ́run. mi ì sọpọ́ lọ́hùn o mo ní èrè ni Allah. ok èrè ni Allah kí ni proof àti evidence yìí pé èrè ni Allah. òun náà ni ibi tá à ń lọ gangan nìyẹn. before kí Islam tó bẹ̀rẹ̀ kí lórúkọ bàbá Muhammadu. Abdul Muttalib. Muttalib kì í ṣe bàbá Muhammad. oh sorry bàbá Muhammad ni. ok kí wàá lórúkọ bàbá Muhammad. Jackie Google. tó ń pe $2 náà ẹ má pe tí ọmọ ìtìmọ̀ ẹ fi wọ́n lẹ̀ ẹ̀yin tẹ́ ń pè wọ́n ẹ̀yin ọmọ mọ́ṣáláṣí wọn ẹ fi wọ́n lẹ̀ jọ. mùsùlùmí tó bá nímọ̀ ló yẹ kó wá sókè báyìí. so now ṣé ẹ mọ̀ pé bàbá Muhammadu ṣé mùsùlùmí ni. kì í ṣe mùsùlùmí. bọ̀ orúkọ ẹ̀ ń jẹ́ Abdullah kí ni ìtumọ̀ Abdullah yẹ. kí ni ìtumọ̀ Abdullah. bẹ́ẹ̀ni. a lè sọ pé ọ̀rẹ́ Ọlọ́run náà ni Abdullah jẹ́ sí. irọ́ kì í ṣe ọ̀rẹ́ Ọlọ́run a ti sọ pé Allah kì í ṣe Ọlọ́run èrè ni Allah. so now ẹ bọ́ sójú screen ẹ̀ máa tó bá ti ń minimize àní máa gbọ́ yín mọ́. so now. mi minimize. alright before kí Islam kó tó bẹ̀rẹ̀ àwọn orúkọ kan wà tí wọ́n ti máa ń jẹ́ nílẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀ ṣó ti yé yín. a dẹ̀ tún rí pé nílẹ̀ Lárúbáwá nínú Kaaba táwọn mùsùlùmí máa ń rọ kiri ká ó háùsì 360 èrè bíi ti tàlà ṣó ń yé yín. so àwọn tí ó lè fi nígbàgbọ́ bẹ́ẹ̀ ni. ẹ dúró ẹ sọ pé nígbà kí Islam tó di èrè 360 ló rọ kiri ká Kaaba. ló house ní Kaaba house ó house 360 èrè 360 èrè ló wà nínú Kaaba 360. so now nínú àwọn 360 tó wà nínú Kaaba yẹn tá a dẹ̀ mọ̀ pé Abdul Muttalib kì í ṣe mùsùlùmí tó bí wí Abdullah tí Abdullah yẹn náà bí Muhammad so ẹlẹ́bọ ní Abdul Muttalib àbí. bẹ́ẹ̀ni. so wọ́n dẹ̀ bí ọmọ wọ́n sọ ní Allah àbí.
wọ́n sọ ní Allah, ta ló sọ àmì ọmọ wọ́n ní sọ ní Allah? Abdullah ẹrú Allah àbí. Wàhálà. Bẹ́ẹ̀ni. Aha. So now Islam ò dẹ̀ tí ì dé wọ́n dẹ̀ sọ ọmọ tí wọ́n bí ní ẹrú Allah ṣó yẹ yín Bẹ́ẹ̀ni. so tó ń fún wa Okay. lẹ́rìí wípé Allah yẹ ti wà before kí Islam yẹ kó tó bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti ń fi orúkọ yẹ wọ́n ti ń lò mọ́ orúkọ tí wọ́n ń jẹ́ nínú Islam ní before kí Islam kó tó bẹ̀rẹ̀ àbí. Bẹ́ẹ̀ni. Yes. Now Muhammadu tó wá ní bàbá kan tó ń jẹ́ Abdulmanaf. Okay. Great grandfather yìí ni so Manaf yẹ kí lẹ mọ̀ nípa ìtẹ́lẹ̀ bá wa sọ Manaf. Number one, láti ibi tí ẹ ti ń mú ọ̀rọ̀ bọ̀. Ṣé mọ̀ wípé láti ìgbà ìwáṣẹ̀ náà Islam ti wà? Ẹ̀yin rò bóyá Islam kò bẹ̀rẹ̀ láti orí Ànábì? Bàbá. Ṣé mọ̀ pé Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti orí Ànábì? Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù ṣé ẹ mọ̀ kan tó ń pè ní Jahiliya period. Ẹ padà sójú screen bàbá yìí. Tí Mighty